dédé àsìkò yìí o. Ẹ̀yin náà mò ń kí. Ẹ̀yin ọ̀jẹ̀ ní ìjẹ lọ́hùn. Ọ̀jẹ̀ ń lé orò, ọ̀jẹ̀ ń lé eégún. Tó ṣe wípé bẹ́ẹ̀ bá ti gbọ́ e lápá bí, ẹ jọ mójútó ni. Bí wú bá tún wá látapá bí, ẹ̀yin náà lẹ́ẹ̀tún bá wọn ṣe kò kárí bó ṣe lọ ń bẹ̀. Ẹ̀yin ò tiẹ̀ wá fi ọjọ́ kan rò wípé dípò tẹ́ fi sá sí yìí, sá sọ́hùn láti mọ tí ń ṣẹlẹ̀ bí mọ tí ń ṣẹlẹ̀ lọ́hùn. Bẹ́yìn gan bá dúró lójú kan tí ẹ ronú lórí nǹkan tí ẹ lè fi ayé tí yín gan ṣe tó lè nítumọ̀. Ẹ lè pa lámilákà láti rorí láti fi ọwọ́ ara ti yín ṣe nǹkan dípò tẹ́ fi sá sọ́dún eléyìí. Torí tí apá ọ̀tún bá padà mọ̀ pé ẹ̀ ń bá tòsì ṣe, yóò mọ rí yín gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀. Bó bá sì ṣòsì ló kíyèsí yín pé ẹ tún bá tọ̀tún ṣe, òun náà rí yín bí agbẹ̀yìn bẹbọjẹ́. Dípò tẹ́ fi wá dúró dìgbà tí àwọn méjèèjì ó padà wá mọ́ sára fún yín torí kìíní ò ní gbẹ̀yìn gbọ́, èkejì ò ní gbà yín gbọ́. Ẹ̀yin ò ṣe kúkú fi ara yín gẹ́gẹ́ bí ẹni ọ̀wọ̀ tó Olódùmarè dá yín, kẹ́ ẹ ronú lórí ohun tó lè fún ayé yín nítumọ̀.